Ijọ́ kan mo lóko tó mo sọnù. Ẹ sọnù. Bẹ́ẹ̀ ni. Ah, Ní sáìdì Onífádé. Onífádé. Tẹ́ bá ti dé Ọ̀nà. Ayò. Ẹ́. Mo sọnù ń bẹ̀ bí odindi ijọ́ mẹ́rin mo lò nígbó. Onífádé lọ́nà Oníkànga. Bẹ́ẹ̀ ni. Odindi ijọ́ mẹ́rin mo lò nígbó. Ijọ́ mẹ́rin. Bẹ́ẹ̀ ni. Kí ló dé? Nígbà tí ìmọ̀nà ilé mọ́. Àsìkò náà kámbàdì ni. So kámbàdì tí mo gbé dání bí mo ṣe ń lù ú, mo ti lò tó kámbàdì ti tọ́ lọ́wọ́ mi. So ọ̀pọ̀lọpọ̀ ọdẹ kọ láti Akóore. Ọ̀nì yẹn ń dẹnu ijọ́ náà. So ló kó mi yọ. Tẹ́yìn tọ́ná sí náà ni àbí inú òkun náà ni Èmi kò sí kámbàdì mọ́, mo ti jókòó. Tí ẹnìyẹn ń dáná bó ṣe yìnbọn tí mo gbọ́. Ìrí ni mo sá dọ̀dọ̀ ẹ̀. So ẹnìyẹn ló gbé mi jáde níjọ́ kẹrin. Òsè. Ọmọdé ìṣe. Òsè. Ọmọdé ìṣe. Aṣògùn àrò. Ẹ̀rọ òkú yẹn ó yè. Ajá ọdẹ náà wálé o. Ó kọ yín tí jẹ. Orúkọ tèmi ni Isaiah David. Láti bò. Láti ilé ọdẹ Olórìṣà. Ilé ọdẹ Olórìṣà. Olórìṣà. Bẹ́ẹ̀ ni, ní sáìdì Elékuru. Elékuru. Bẹ́ẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ẹdó. Bẹ́ẹ̀ ni. Ọdẹ ni yín. Ilé. Ọdẹ ni yín. Bẹ́ẹ̀ ni. Ọmọ ìlú wo ni? Benue. Benue. Bẹ́ẹ̀ ni. Bó làwọn Benue ti fẹ́ mọ̀ pé ọmọ ìlú àwọn ní sọ̀rọ̀ yìí? Kí ló dé? Ẹ kí wọn lédè ìlú yín. Wọ́n mọ̀. Ẹ kí wọn lédè ìlú yín. Jinobe yóò bí. Jinobe yóò bí. Wọ́n ń bọ̀. Ẹ ti kí wọn nu. Àmọ́ di kí wọn. Ẹ wọ́n dẹ̀ ti dáhùn. Àwọn ti bọ̀, wọ́n ti dáhùn. Ta lọ ga yín tó kọ́ yín lọ́dẹ? Ọ̀gá mi tó kọ́ mi lọ́dẹ, wọ́n bí wa bá ọdẹ ni. Torí bàbá tó bí bàbá wọ ọdẹ ni. Táwọn Benue náà máa ṣọdẹ ni. Kò síbi tí ò ṣọdẹ. Kò síbi tí ò ṣọdẹ. Ta ló gbé balẹ̀ yín lọ́wọ́? Dádì tó bí mi lọ́mọ ló gbé ìbọn lé mi lọ́wọ́. Ǹjọ́ wọ́n gbé balẹ̀ fún yín? Kílẹ̀ pa. Nǹkan táwa máa ń fi ń pa ńgbà náà bí eré làwa máa ń fi ń ṣe. Torí ọ̀dọ̀ wa pápá ni. Tí pápá wa jó tán. Bí àwọn ìlú yẹn tí wọ́n bá ti ń fò tàbí pé tí wọ́n bá jó, èmi pé wọn ò lè fò gidi. Ibi tí wọ́n bá ti ń bà lórí igi báyìí, a máa ń ki ìbọn yẹn, la máa ń dọ́gbọ́n fi ń pa. Àkọ́kọ́ la máa ń fi bẹ̀rẹ̀. Èwo wá kọ́kọ́ fi pa? Èlùlù la máa ń kọ́kọ́ fi ìbọn pa àti kó táwọn máa ń fi ìbọn pa nù. Èlùlù lẹ kọ́kọ́ pa. Ọ̀dà. Ńgbà wá di ọdẹ ńkọ́? Ìgbà tí mo di ọdẹ. Kí ni àwọn ìrírí yín láti gbà náà dòní? Gbogbo ẹ̀ la fẹ́ gbọ́. Ìgbà tí a bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ, à ń pa bí àwọn etu, bí ìgalà, ọ̀yà. Kí ni àwọn ìrírí yín alọ́gbó báyìí? Ntọ́sẹ̀lẹ̀ ńbẹ̀ ni. Ẹ bá parí yín alọ́gbó báyìí. Ọ̀yà. Èrí ìwọ̀nba tí mo lè rí sọ. Sẹ́yìn pẹran. Ẹ̀rọ tí mo kọ́kọ́ pa níjà àkọ́kọ́ lẹ̀rọ tí mo pa kò ṣeé gbé délé mọ́. Bí mo ṣe ń lọ nígbó ẹ̀rọ tí mo rí kò ṣeé yìnbọn sí mọ́. Nígbà tí ìmọ̀nà. Irú ẹran wo lẹ kọ́kọ́ pa? Etu ni mo pa níjọ́ náà àkọ́kọ́, etu ni mo pa. Ẹ wá ṣe ṣàkẹ́tù dé ibi tẹ́ ti rẹ̀. Mo sọ ọ́ lẹ̀ ni. Èmi tí mo lọ́jọ́ mẹ́rin tí ì jẹun tí ì ṣe kọ́kọ́ àti wá rìgó ti dógún fún mi. Kí ni kí lẹ jẹ fún àwọn ọjọ́ òun? Kò sí oúnjẹ. Kí wàá lẹ jẹ? Kò sí oúnjẹ kankan nínú mi. Kí lẹ mu? Omi ńkọ́? Kò sí omi. Ẹ rí odò ni? Odò ti gbẹ. Gbogbo ìgbà yẹn tó odò bá tẹ̀ bẹ́ẹ̀ bá àwọn ẹlẹ́dẹ̀ gan jẹ́ kí èèyàn lè mú omi bẹ̀ ńgbà náà. Gbogbo èdè bí ẹrẹ̀ fọ̀. Tí nǹkan bá ti wá bá yẹn tó bá ti ṣẹlẹ̀ sí yẹn báwọn, ẹ̀yin àtàwọn ẹlẹ́dẹ̀ náà lẹ́jọ́ wà mú. Ìrírí tí mo rí tó lágbára díẹ̀ nígbà yẹn. Ẹ wá sọnù fọjọ́ mẹ́rin. Bẹ́ẹ̀ni. Ipò wo nìyàwó àtàwọn ọmọ wà? Ìgbà yẹn n tí ì níyàwó, ọmọ ṣẹ́ ni mo jẹ́ ńgbà náà. Wọ́n wá yín lábà ni? Wọ́n wá mi lábà o. Wọ́n lọ orí rédíò? Wọ́n wá mi lábà gbogbo agbègbè ibẹ̀. Wọ́n ti sọ fún tí wọ́n ti ń wá mi káàkiri.
kó tó di pé wọ́n mú mi délé ní ọjọ́ kẹrin. ńgbẹ wá délé èrò wo ló wà lọ́kàn yín èrò tí ọkọ wá sọ́kàn yín ni pé gbà tó kọ́ wá ń gbà mọ́nì ní dẹ́gbẹ̀ láyé mi àmọ́ ìsọdẹ yìí ọjọ́ nǹkan bí ọ̀rọ̀ yín kò ju bí ọ̀sẹ̀ mẹ́ta lọ ìbọn tún wù mí gbé mo tún gbé ìbọn tí mo tún lò dé wákàtí. lẹ́yìn ìgbà tẹ́ tó wá gbébọn tẹ́ tó ti ń yìnbọn tẹ́ tó padà sọnù lẹ́yìn ìjọ náà mo tún padà sọnù lẹ́ẹ̀kan náà. ìjọ mélòó lẹ wá tó dé. ìjọ ọkọ̀ mójúmọ́ ni èyí kùlé báyìí ní igbá yégún mọ̀dẹ́njọ́ náà láàrin abà ni igbó yẹn wà mo yípo igbó yẹn tí ilẹ̀ fi mọ́ ojú ọ̀nà lọ báyìí sì mọ̀nà jáde tí ilẹ̀ fi mọ́. kí ló wá fà. ilẹ̀ mọ́ jòkìyè kí n tó mọ̀nà ilé. èyí tó fà á mọ́ tó fà á o nígbà tí mo délé tí mo sọ ọ̀nà àwàkọ̀ pé mo ti fara nu ewé kan mo ṣe nǹkan kan ọ̀sá ń ṣàkómi yọ. ìrírí yín kan nù. ìrírí yín mi nǹkan. ìrírí kan tí mo tó rí ìjọ kan tá a dẹ̀gbẹ́ ìgbà yẹn apáta ni mò ń gbé àbá páànù. àbá páànù ọ̀dà pé mo má bẹ̀. wọ́n yìnbọn bàbá kan gẹ́gẹ́ bí èèyàn ọdẹ máa ń sọ ọkọ̀ yẹn kí èèyàn máa dalẹ̀ ògún. bàbá yẹn wọ́n máa ń fẹ́ ìyẹ̀wò ọdẹ kan a sì jó olókun jọ náà. bí a ṣe dẹ̀gbẹ́ tá à ń jáde bọ̀ lónìí à ń tò lẹ́yìn ara wa báyìí ni o okùn sì gbé bàbá yẹn wọ́n sì ṣubú. ìbọn kó tó gbé fúnra rẹ̀ ni o ìbọn yẹn sì kọjú sí bàbá yẹn ìbọn yẹn sì gún àtàjẹ àti gbogbo èlò kó sínú rẹ̀ àtàjẹ tá a fi ń kí ìbọn àti gbogbo èlò kó sínú bàbá yẹn. tí ò sáàkù. bàbá yẹn kò kú ńgbà yẹn ó lu bí ọdún kan tó ló di pé bàbá yẹn padà kú. wọ́n tún jẹ́ ìrírí kan tó mọ kí sọ́ọ̀dẹ tó lágbára gidi gan ọ̀dàlẹ̀ ni. ọ̀dàlẹ̀. ọ̀dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ ni. ìyẹn lágbára o. ìyẹn lè díẹ̀. ojú ẹ̀yin ọdẹ ń rí o. ojú ọdẹ rí nǹkan o. èwo ló tún dàbí rẹ̀ tó jẹ́ rírí yín. wọ́n sí ìrírí náà kì í ṣe gbogbo ẹ̀ náà lálẹ́ sọ ìwọ̀nba lèèyàn sọ jáde. ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé nídìí iṣẹ́ ọdẹ yìí. tí ì lè gbàgbé. ṣé fún inú dúdú ní sọdẹ àbí gbàgbé òyìn. tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbó ọdẹ ẹ pé ẹ lè gbàgbé láéláé tẹ ẹ máa rántí gbogbo ìgbà. irú ẹ̀ náà lọ̀rọ̀ bàbá tí mo sọ. ẹ mọ ètò ẹ ti sọ fún mi kọ́. kò sí náà rẹpẹtẹ ju èyí náà kò sí náà rẹpẹtẹ ju èyí náà. àwọn ọjọ́ wo nínú yín dùn jù nídìí iṣẹ́ ọdẹ yìí. ìjọ tí inú mi dùn jù níbi iṣẹ́ ọdẹ yìí tí ì lè gbàgbé. wọ́n ní ìjọ tí inú mi dùn jù níbi iṣẹ́ ọdẹ tí ì lè gbàgbé. ìgbà yẹn mo fẹ́ fẹ́yàwó kékeré kan. kò sówó lọ́wọ́ mi gbà náà bí mo ṣe ń fẹ́ ọmọ yẹn àwọn àtọ́jẹ́ ẹ̀gbọ́n sí ọmọ yẹn wọn ò fẹ́ kí n fẹ́. wọ́n ṣàgbé ọmọ yẹn sá lọ owó ń bá dùn bí wọ́n gbé lọ Jàbú. owó ẹni ìyàwó yẹn obìnrin yẹn sì mọ nọ́mbà mi nítorí pé fẹ́ ọmọ nọ́mbà mi lórí bó ṣe pè mí nù ibi báyìí ló ń wà o tó ń bá ní ìfọ̀hún kí n wá o. bí ìfẹ́ ó ṣe wà wọ́n dájọ́ ọ̀rọ̀ fún un pé wọ́n bá di ọ̀tọ̀lá àbí nǹkan mọ̀ ń bọ̀ o kò dé sí ìwọ̀n lọ́wọ́ mi mo sì ní ọta lọ́wọ́ òjò ọ̀rọ̀ ńjọ́ náà bí aago bíi 5 òjò ọ̀rọ̀ dá wọ́n ṣàgbébọ̀ ni mo sì gbogbo ńjọ́ náà ni. nírọ̀lẹ́. lálẹ́. wọ́n pa itu 4 níjọ́ kọ wọ́n pọ̀ fàfà kọ èmi tó sì kankan lọ́wọ́ mi bí mo sì dé nílé mo ta àwọn ẹran yẹn gbogbo àfàlẹ́ fún àwọn ọmọ mi wọ́n jẹ. ìjọ yẹn yìí lè gbàgbé wọ́n jẹ́ inú mi dùn gidi níbi sọ́dẹ̀ yìí lè gbàgbé. ẹ wá lọ́dọ̀ ìyàwó. owó ti wà tó bá ti wà kí ló kù. ẹ wá kó
ẹ kó owó yẹn fún bàbá ẹ̀ dán. mo á lọ bẹ̀ mo á lọ ojú ọ̀rẹ́ mo á dá ìwé mo á dá padà sílé. ẹ dá ọbẹ̀ padà méjì wá. wákàtí tí ń bímọ fún mi lágbára Ọlọ́run. àwọn bàbá rẹ̀ ò sì bínú. wọn ò lè bínú jù mọ́. ẹ ti yíwọ́ padà sí wọn. àbí. àwọn àjọ tínú yín dùn lákọ̀ọ́kọ́ nù. ọjọ́ wo nínú yín tún tó ṣẹlẹ̀ tí ó múnú yín dùn bẹ́ẹ̀. ìjọ kan tí inú mi ti dùn tí ì lè gbàgbé alóko kan lápáta náà tó mọ pé kí n tó lu oko yẹn jọ náà wọ́n wá lé mi padà. wọ́n lé yín padà. pé má bá àwọn àtẹ̀gbẹ́ mọ́. kí ló dé. àwọn akọ wà ń pé ọdẹ yìí lọ́dẹ padà pé ẹni tó wà ìbọn àwọn lọ́wọ́ pẹ̀rọ fún yín pé kí wọ́n fún mi láwọn àgbàlagbà sàyẹ rí pé kí wọ́n lé mi padà nǹkan. ọ̀nà ọjà wọ́n bá kó ń bẹ̀. iyì tí mo fẹ́ yí padà àwọn akọ ti ń yí gbogbo wọ́n ti ń kógbó wọ́n sóko yẹn wọ́n ti fi inú sóko yẹn ní gbangba ni mo fẹ́ jánu oko yẹn kí n jájú ọ̀nà kí n gbọ́ ọ̀kadà mi bí mo sì lè galà jánu oko nù. ọdẹ méjì yìnbọn sí ẹ̀rọ yẹn ìbọn ọba ìmí tí mò ń lọ tí mo lé padà wọ́n wá yìnbọn sí ẹ̀rọ yẹn jọ́nà ẹ̀rọ yẹn sì kó jóná. ìwọ̀n tó jẹ inú mi náà tún dùn jọ́nà gidi kódà ọ̀rọ̀ ẹ̀rọ yẹn gan fẹ́ dìjà torí wọ́n ní gbàtẹ́ ìdílé mi padà àjọ dẹ̀gbẹ́ mọ́ ní ilé fún yín lẹ́rọ̀ wọ́n á sà sọ wá yanjú ẹ̀ tí wọ́n tó jẹ́ inú mi tún dùn jọ débi òun fẹ́ sì sọdẹ̀. ó ní agbára o. àwọn ọjọ́ wo ni ìbọn yín tó ọjà yín níta mọ́. àkọ́kọ́ ìkọ́ inú oko rẹ́sì mọ́ lóko rẹ́sì ìjọ náà mo sì bá àwọn ọ̀yà tí wọ́n jẹ́ mo sì rí baba ńlá òdù ọ̀yà yẹn gbèlèdè báyìí ni mo wá na ìbò sí bí ìbò sí rú ìbọn yẹn wá kú sí mi lọ́wọ́ ó gbé ẹ̀ pátápátá kò sí nǹkan kan lára ìbọn yẹn. ìbọn yẹn fọ́. pátápátá igi nìkan ló kù lọ́wọ́ mi nǹkan kò sì ṣe mí lára. ọ̀yà ńkọ́. ọ̀yà yẹn kú o ó kú ìbọn pa o. ìbọn yẹn wá fọ́. ìbọn yẹn sì fọ́. ṣé àkọ́kọ́ ẹyọ àkọ́kọ́ tí ìbọn máa disappoint bẹ́ẹ̀ yẹn ni inú oko ni. irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́ pé bóyá ìbọn disappoint yín. ìyàtọ̀ pé ìgbà tá à ń gbé sàkàgbèlè ajáde lè gbé jáde níjó mi ìkẹyìn rí ẹ̀rọ kẹsà sáfọ́ máa rù ú. èyí máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. ẹ má sábà tí ò ní rú. ó máa ń rí bẹ́ẹ̀. kílẹ̀ wá sí síbọn. á padà tún ṣe ni ṣé a fi dáná ni á padà tún ṣe ni. tó bá jẹ́ pé ìjọ tí ẹ ní owó kankan lẹ́ẹ̀ lóko tí bá wa disappoint. ẹ gbà fọ́ Ọlọ́run ni kò sí ìdéṣì. ẹ gbà fọ́lọ́run ni. ẹ gbà fọ́ Ọlọ́run ni. ó ní agbára o. àwọn ọjọ́ wo ni ó jẹ́ ọjọ́ tó mú ìbànújẹ́ lọ́wọ́ nídìí iṣẹ́ ọdẹ yìí tẹ́ ń ṣe. kò sí ìjọ́ kan tó mú ìbànújẹ́ pọ̀ lọ́dọ̀ tèmi kọ̀kọ́ ṣẹlẹ̀ tó jẹ́ pé ó mú ìbànújẹ́ sí ọ̀dọ̀ mi lè bá sọ. ẹran wo lẹ fẹ́ràn láti máa pa jù. nínú ẹran tí mo pa jù ìjálá ni o. ìjálá lẹ fẹ́ràn láti máa pa jù. ìjálá etu ọ̀pọ̀ àwọn àjò ọ̀pọ̀ ń pa wọn dáadáa. ẹran wo lẹ lè fọwọ́ sọ̀yà fún yàn pé tí wọ́n bá délé mi láàárọ̀ ọ̀la ẹran báyìí lọ́ọ́ bà. ìjálá ni ọ̀gá mi. ìjálá ni. ìjálá ni o. ìjálá ni o. ẹ ṣáájú rẹ ni. mi ìṣáájú rẹ wọn ní ọdẹ tó bá pẹrọ tó bá ṣètùtù rẹ àbí bó lè ṣe ń sìpọ ìpò òwe torí ìtẹ́tẹ́ pa torí òmíì ni torí tó ń bá pẹrọ mo jẹ́ tí mo máa ń háìrọ fún àwọn èèyàn so bí mo ṣe ń háìrọ fún yàn tí wọ́n ń ṣàdúrà fún mi tó máa ń fà torí ìjọ kan wà tó ṣẹlẹ̀ sí mi ní ilé gbàgbé náà ìyá kan ń bẹ lọ́dọ̀ ìyá yàn tí ì kú di wákàtí so mo pa ẹran kan níjọ́ kan so
ìgbà tí mo máa ń pa ìgalà ìgbà tí mo máa ń pa 6 méjì inú ọ̀sẹ̀ kan tó ẹran yẹn mo pa ẹran yẹn jọ náà mo pakọ̀ láàárọ̀ nígbà tó di ọ̀sán mo rọ́ ọmọ mi lówó tàgùté tún gbé gan mo tó dẹ lóru mo tún pakọ̀ ó jẹ́ 3 so ìdí mo pa lóru yẹn ìjẹ́ ó di láàárọ̀ máa kó ẹran yẹn lóru mo gé ẹran ìyá àgbàlagbà ni mo gé ẹ̀dẹ̀ ẹran yìí sí méjì máa gbé lọ fún ìyá yẹn fọkànlẹ̀ pé lóru máa fọ ìyá yẹn wá dìde ó ṣàdúrà lóru gbà tó di ìdajì ìyá yẹn tó padà bá mi tó ṣàdúrà ó ní ọ̀sẹ̀ yìí tó fi kọlẹ̀ ọ̀nà ẹ̀rọ ńlá ni máa pa láti ìgbà yẹn tó ń bá gbé náà láti bí síbẹ̀ yẹn báyìí ìjà lọ́mọ ewu náà mi ìyá yẹn ti kú o láti ìgbà yẹn. ẹ̀sìn fún ìyá yẹn ní ẹ̀tọ́ rẹ̀. bẹ́ẹ̀ agbára ọlọ. ṣé kí ni ìyá yẹn nígbà tó di pé ẹ̀ ń pa ẹran lemọ́lemọ́ ẹ wá lọ bá ìyá yẹn pé kí ni yóò máa gbà. yìnyín lọ́ba ju ẹran tí mo fún jẹ lọ. ẹ mú ìyá ní yàsá. bẹ́ẹ̀ni dáadáa. tí ẹ bá fẹ́ dáko náà ṣe máa lọ́dọ̀ yá ń pé mo fẹ́ dá. mi èyí lọ́dọ̀ rẹ o mi èyí lọ́dọ̀ yá o mi èyí lọ́dọ̀ rẹ. ó lágbára o. ó jọ nǹkan. àwọn ọdẹ tí ẹjọ́ ń ṣọdẹ ẹ pera ayé lọ́rẹ̀ẹ́ yín ǹjẹ́ èdè àìyedè ṣẹlẹ̀ rí. ìjà kọ̀ọ̀kan máa ń ṣẹlẹ̀ a sì máa ń. kí ló ṣẹlẹ̀. àwọn ẹja tó máa ń ṣẹlẹ̀ nígbà míì inú ká dẹ̀gbẹ́ níbi ẹ̀rọ pé ẹ̀rọ mọ̀ ipò ọ̀rọ̀ kéékèèké máa ń wáyé nígbà míì tó kì í ṣe ọ̀rọ̀ tó gbé ká sáà máa ń parí ẹ̀ tó kì í ṣe tó lágbára jù. ó wà mí. ìbéèrè tí mo tún fẹ́ béèrè ìyàwó mélòó lẹ ní. ìyàwó méjì mo ní o. ìyàwó méjì. agbára náà. èwo nínú àwọn ìyàwó yìí ló fẹ́ràn ẹran jù nínú àwọn méjèèjì ṣé ìyáálé ni. àwọn méjèèjì ló fẹ́ràn kò sóbìrì tó fẹ́ràn ẹ̀rọ. ìkan fẹ́ràn ẹran jù. àwọn méjèèjì ló ń fẹ́ràn ẹ̀rọ. àwọn oníjàlá wọn ní bó ṣe wulẹ̀ kí ìyàwó ọdẹ ọdà tó wọn lẹ́ẹ̀kẹ́ apá kan yóò jù kan lọ. ṣé ẹ̀kẹ́ ìyàwó yín rí bẹ́ẹ̀ àwọn ìyàwó yín. kò rí bẹ́ẹ̀ o. ẹ wo ẹ̀kẹ́ wọn ni. ta ni màá wá jí yín pé bọ́yọ̀ bẹ̀ ti fẹ́ẹ̀ tán lé pé ṣẹ́ẹ̀ ní lóko lónìí. gbogbo wọn lọ láìkè ẹ̀rọ tí wọ́n bá ti rí pé kò sẹ́rọ mọ́. ọ̀nà wo wọ́n ń gbà sọ fún yín pé ẹ wá lóko àbí wọ́n wá gbé sàsùn yín ni. tí ọba ìṣẹ́ ọmọ obìnrin wọn máa jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé kò sẹ́ ọbẹ̀ mọ́ ọ̀nà wo kò wọ́n sọ́bẹ̀ gbà mọ́ ni wọ́n máa sọ fún yín ele tó pé ẹ bá ń gúnyán o ẹ bá ń ṣe kinní báyìí mọ̀ ń jáde o ẹ máa pé kò sọ́ ọ̀bẹ o òwá ẹ̀ ti mọ̀ pé kò sẹ́ ẹ̀rọ nú ọbẹ̀ mọ́ nù òwò ló kù sí lọ́wọ́ bí ẹ ṣe fẹ́ máa rí ẹ sì fẹ́ máa jẹun dé èyò. èwo ló ti torí ẹran fẹ́ yín nínú àwọn ìyàwó yín. kò sí kankan tó torí ẹ̀rọ fẹ́ mi o. torí kí wọ́n wá fi fẹ́ yín. èyí sì ń torí ẹ̀rọ. torí ìkẹ́ni. ìfẹ́ ni. ìfẹ́ ni. ìfẹ́ nìkan. ìfẹ́ ni. tóbìnrin máa ń nífẹ̀ẹ́ tí ò lẹ́ran nú. dáadáa. ó wà. èwo lẹ fẹ́ràn jù náà méjèèjì. àwọn méjèèjì mo fẹ́ràn. ìfẹ́ràn kò jù kọ lọ àwọn méjèèjì mo fẹ́ràn. àwọn méjèèjì ni. ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni Isaiah David láti ilé ọdẹ olórìṣà ní sáìdì elékuru. ṣé ẹ ní fóònù nọ́mbà. mo ní fóònù nọ́mbà. ẹ sọ fóònù nọ́mbà yìí. 091 22 08 92. ẹ wí lẹ́ẹ̀kan sí. 091 22 08 92.
ẹ ṣeun.